abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ko fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti wa ri anugba amen hey odun tutun re odun ayo odun ogo odun asiyori ti olorun mi so fun mi pe odun ariya lo ma je ni oruko Jesu be lo ma ri fun o amen ni odun wa asiyori amen wa ba oyo amen wa asayeye amen yeye re ti da yeye amen olorun ti be owo amen okan ra bale amen wa se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Golden Church Land of Reality se bi oba bus stop gbare mu idiobi airport area ni ilu Ibadan ma gbo ile ni mo wa mo go kiki olorun se ti oba akiri sore asore olorun wa ti o yi pada eyin ni te je ka ri odun 2021 agbe yin ga nitori pe e seun tori anu yin duro lai lai se la fe yin loni o a o yin yin a o de jeri ayo nitori pe e se ise agbara ninu aye wa loruko Jesu Oluwa gba ope wa amen gbogbo en to n gba mi le mi so pe happy new year odun yi o pe o loruko Jesu amen a o so ala lone a o wasu a yin olorun a de jeri ayo bo de mo pe wa ni testimony amen mo ni wa ni testimony amen mo ni wa ni testimony amen a te koko ni adura kan ti mama wa ko ah odun yi atura koni le koko mo mi odun yi atura koni le koko mo mi o si mo dawole ayore o si mo bere oluwa yo se odun yi atura koni le koko mo mi atura e Adoyi atura ko ni le koko mo mi O ti mo dawole ayori O ti mo bere loluwa yo se Adoyi atura ko ni le koko mo mi Gbese ope mi po emi o le soto ṣùgbọ́n o síbẹ̀ síbẹ̀ mo wá ṣe wọn tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o wọ́dà wọ́dà gbèsè ọpẹ́ mi pọ̀ èmi ò lè sọ́tọ̀ ṣùgbọ́n o síbẹ̀ síbẹ̀ mo wá ṣe wọn tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. àánú mori gbọ́ mi ni ròyìn ṣògo àánú mori gbọ́ mi ò lórí ṣògo èmi ò máa dúró àgbà nípa àwẹ̀ mọ́ yá ọ̀lẹ́ ìwà mi mọ́ mi kò gbé wọ́n ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ o kọjú sí mi ṣe lóore bàbá aláàánú mi ẹ má ṣe o gbèsè ọpẹ́ gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè sọ́tọ̀ ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ o ṣe wọ́n tí mo lè ṣe bàbá aláàánú mi ẹ má ṣe o torí pé bá a gbọ́ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ nínú ayé mi ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ nínú ayé àwa ayé ọpẹ́ yọ lórí iṣẹ́ wa ayé ọpẹ́ yọ lórí ayé wa ayé ọpẹ́ yọ lórí ìjọ ọlọ́run ayé ọpẹ́ yọ lórí ayé àwa ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ ayé ọpẹ́ yọ lórí ayé.
gbagbere o baba o sore le gbagbe ope ope ijo o sore le gbagbere o baba o sore le gbagbe mele gbagbe ore re jesu o sore Awa baba lanu mi e se ojo yen baba lanu mi e se ojo yen igba ti aye ro pe o ti tan iko sala ba o kokon fun mi olorun ayo mi ko doju ti mi rara baba lanu mi e se ojo se ni ma dupe Sheni ma niyo, ani elore Jesu. Sheni ma dupe baba, sheni ma dupe. Sheni ma niyo, ani elore Jesu. Sheni ma dupe baba, sheni ma dupe. Sheni ma niyo, ani elore Jesu. Sheni ma dupe baba. Olorun ba pe wa. Amen. Ko so babi re awa ba legberun ahan ko to lati fi yin oluwa fun iyin re ni egberun ahan yi wa fun agbeyin ga nitori pe seun tori pe anu yin duro lai lai loruko jesu oluwa ba ope wa amen bi woli ni mo se sure fun gbogbo eniyan ni one ojo kene osu kene odun 2021 gbogbo eni ba ngbo mi ibo lo wa to ti ngbo mi lowo lowo ibi kibi to ko wa ni gbogbo agbaye mo sure ni oruko oluwa ti o da aye ati orun odun ma pe o amen loruko jesu ti nasareti ile ko ni lanu gba ejeremu amen o ni sun ni agbara eje amen o ni wole aisan amen ni oruko jesu tomo tomo toko toko taya taya ni 2021 loruko jesu mo ni e o ni wole aisan amen ile te tin gbo mi yinu moto lo wa o wa lona to tin gbo mi mo ni e o ni wo ile aisan amen fun odun 2021 ti awon eyan ba ni problem o ni ni soro amen progress ni won ma ne amen awon alakale to ti ni fun odun yi awon plans to ti ni loruko jesu wa ni aseyori amen ni oruko jesu ti nasareti wa ni aseyori amen te wo dada mo nwure fun oni ire ta su ni edeni
o wa sibe sibe ni odun 2021 ti olorun to da aye ati orun o so fun mi o ni ranse mi odun 2021 odun ariya ni o mo de ti kede pe ko lo mojo iwo to fe se gbe yawo iwo to fe se ko mo ni 2021 iwo to fe sile iwo to fe ra awon moto ani oko igbalode to fe kole igbalode iwo to fe lo ilu oba mi o mo ru ariya to wa ni waju e to nawo fun loruko Jesu ni 2021 o ma se se amen lu wa so fun mi pe ko n se pe rogbodiyan opo ni 2021 sugbon awon ti wo ba gbadura fun emi o fi ami mi si won lara bi iwo ba gbagbo gbogbo rogbodiyan to wa ni 2021 lori re Jesu kakuro amen ni oruko Jesu akakuro amen emi ma kakuro amen oluwa kakuro amen oluwa kakuro amen paseni ala uta manjeri finu baba ni oruko Jesu ni mo so fun o gbogbo adawole re o ma yori si rere amen nawe gbogbo nti o ba dawole ni oruko Jesu o ma yori si rere amen ni oruko Jesu o ma yori si rere amen o ma yori si rere amen odun yo 2021 o ma pe o amen abuku ati egaye re o ma pare amen o ma pare amen o ma pare amen wa gbo to go ba tin de ogun ma npo gbogbo eni ba gbogun ti o ma bori e amen to ba gbogun ti o ni ona kan ni ona meje ogun olorun o ma gbejare amen alaanu ni olorun o olorun alaanu lara awon to fodun isaanu fun ti ran seyin ba gbagbo pa mi sile ko anu fun amen pa mi sile ko oju rere amen hey loruko Jesu o ni jegbese lodun yi amen loruko Jesu o ni jegbese lodun yi amen o ma win awon orilede amen o ni toro amen mo lo ni toro amen ibuku ni fun oni ile amen ibuku ni fun oni oko amen ibuku ni fun omo inu re amen ibuku ni fun ise re amen ibuku ni fun oko re amen ibuku ni fun aya re amen ibuku ni fun ile re amen ibuku ni fun omo re amen ibuku ni fun ise re amen ibuku ni fun to ba nwole amen ibuku ni fun to ba njade amen ibuku ni wo ja si amen back account re loruko Jesu ko ni sofo amen wa ma ri anu amen wa ma ri ibuku amen oro ra dayo amen wa la bi ja amen ni wo ye amadun 2022 loruko Jesu mo ni emi re ma ri amen iwo ye amadun 2022 emi ati iwo la to happy new year amen yo de dara fun o amen be ni yori amen mo sure fun loni o ma mo loruko Jesu amen o ti ri be amen epo lagba lori re amen ebo ni ran o amen Jesu oluwa wa amen bayi mo ti so tele pe ope ati eri ni engineer ba mi gbe awon eri wole ka gbo eri nti oluwa se loruko Jesu wa ni testimony God bless you ma amen eleni eri te fe so fun wa be ni sir nje ile so oruko yin all right sir oruko mi ni Mrs. Oluwaseola lati ologun eru ologun eru ni badan bi bayi be ni sir se ile so fun to lo ase fun yin o sele pe omo mi omo ti mo mu lowo yi okay ni June no mo bi ni 2018 okay so ni o fe lo pe bi 8 months la kan dede ri pe owo e mejeji wu so am nkan to se mo gbe lo si hospital oni ansons ni badon bi sha fun hospital awon kekeke be ni sir so won ibe na ti wa discover pe won ni ka lo se test leyin test yen ni won so pe ss ni omo yen so won a sha fun wa ni awon ogun pe owo yen ma lo le pe but ss ni so won ni pe awon nkan ti mo gbudo ma se fun awon nkan to gbudo ma lo folic acid pe jojumo lo gbudo ma lo ko ni ojo to ma fi stop ni pe awon ogun won yen sha ki sha ma lo fun okay leyin ti omo yen pe odun kan o pe odun kan ati osu bi mesan ni June odun yi bowo yen tun se no leyin osu ti di oni asanzi yen o tun pada wu ni September
lẹ́yìn September yẹn ó tún padà wú ní December yẹn ní 2019. So bó ṣe wá di ọdún yìí bó tún ṣe di exactly ìgbà tá a lọ sí Oni and Sons ní ọdún tó kọjá yẹn bó tún ṣe wú ní May June nìyẹn. So ìgbà tó di June yẹn tí mo tún wá rí pé ọwọ́ ìtú ti wú ara ẹ̀ máa kọ́kọ́ gbóná tára yẹn bá ti gbóná gidi ọwọ́ yẹn á wá bẹ̀rẹ̀ sí ní wú. So bó ṣe wá tún bẹ̀rẹ̀ sí ní mo ní ẹ̀gbọ́n kan ní UCH mo wá pè wọ́n pé kí wọ́n jọ pé ọmọ mi tún ti bẹ̀rẹ̀ pé kí ni kí n ṣe wọ́n ní kí n máa gbé bọ̀ mo gbé dé emergency ní UCH ní ọjọ́ yẹn that was June this year so 2020. Yes so bí mo ṣe gbé dé emergency wọ́n ṣàwọ̀ àwọn doctor ṣàbá mi attend sí ṣá ojú ẹsẹ̀ wọ́n ti pass drip wọ́n ṣà ti ń tọ́jú ẹ̀ so kó tó wá di pé mo ti kọ́kọ́ gbọ́ nípa program bàbá ṣe bí ọba láti ibi iṣẹ́ mi lọ́dọ̀ colleague mi kan oníṣẹ́ mò ń gbọ́ program yèmí sọ fún para mi ò yá so wá níṣẹ́ mò ń gbọ́ program bàbá ṣe bí ọba mo ní mi ò kí ń gbọ́ so ọjọ́ tí wọ́n fẹ́ admit ọmọ mi ní UCH yìí náà ọjọ́ yẹn ẹni tí mo lọ sọ́dọ̀ ẹ̀ pé kó mo bí ẹ pé kí n sáré páàkì mọ́tò mi sọ́dọ̀ ẹ̀ pé kí n lè fi dí ẹni yẹn bóyá ọlọ́run ló ṣàní pé kí n kò kọ́kọ́ dí ọ̀dọ̀ ẹni yẹn ẹni yẹn ló tún wá bí mi pé ọ̀tọ̀ lẹ́ni eléyìí ohun ọ̀mọ́ra wọn rí o ló tún wá sọ pé ṣé mò ń gbọ́ prógíráàmù bàbá ṣe bí ọba má ní mi kì í gbọ́ so bí mo ṣe di hospital ẹni yẹn wá ní pé kí n máa gbọ́ ní òru ọjọ́ yẹn ní ó sẹ́ndì àwọn station sí mà àti gbọ́ prógíráàmù yẹn ó sẹ́ndẹ̀ sí mi so mi ra pe hospital la wa a n gbọ program yẹn ṣugbọn wọn wá sọ apẹrẹ ìgbàgbọ àlè gbé apẹrẹ ìgbàgbọ kọkan àlè lo apẹrẹ ìgbàgbọ so wọn sọ ẹni ẹ wá sọ fún mi pé tó bá ti di àkókò báyìí ní àárọ o nígbà wo máa fi dàárọ náà lóòótọ mo rí gbogbo àwọn èèyàn ní hospital yẹn kálukú mú rédíò wọn mú fóònù wọn tí wọn gbọ program èmi náà bá ọmọ wo a máa dùrọ̀ mọ́ ọlọ́run ni ò jẹ́ káwa náà máa gbọ program yìí ní hospital yẹn ní nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi gbogbo oògùn tí wọ́n fún ní hospital yẹn ó máa ń gbà bọ àwa àráyè torí pé kò sí àyè fún wa láti gbé omi tàbí òróró sómi ìlú omi àbí òróró fún ṣùgbọ́n a máa ń gbọ́ program yẹn láràárọ̀ a fẹ́ lo bí ọ̀sẹ̀ kan ní UCH so a máa ń gbọ́ program yẹn láràárọ̀ ṣùgbọ́n kò sí àǹfààní fún mi láti gbàdúrà sí omi tàbí nǹkan kan ìgbà tá a wá délé ọmọ tó ti ń lo oògùn fúnra rẹ̀ náà ló máa gbògùn yẹn lọ hospital táwọn nọ́ọ̀sì yẹn tẹ máa sá pé this boy is a good boy kìnnìkan tó máa gbògùn yẹn without stress gbàtà délé tó di pé mo bẹ̀rẹ̀ sí ní gbé omi sídi rédíò mi tí ń bàbá gbàdúrà sí láàárọ̀ tó má ti gbàdúrà sí màá bá fún àmú bó ṣe yá bọ́mọ ṣe kọ oògùn fún mi nìyẹn wọ́n mọ̀ pé àwọn oògùn tán fún wa ní UCH kò gba àwọn oògùn yẹn mọ́ èmi náà wà wò pé ìgbàgbọ́ mi kí ìgbàgbọ́ mi náà mú mi lára dáńgbà tí mò ń fọ́mọ ní omi àdúrà tí mo tún ń lo oògùn fún mo ṣe kó oògùn yẹn mo ṣe pátì nìyẹn pé kí kúkú máa lo omi àdúrà yẹn fún láti ìgbà yẹn gbogbo àràárọ̀ tí bàbá ti ń ṣe program báyìí á tún ti gbé omi yẹn á ti gbé sábẹ́ rédíò wọn á ti gbàdúrà tán wọn á ti bless ẹ̀ tán màá fún ní omi yẹn mo ti wá ya bọ́tù kan sọ́tọ̀ fún láti máa fi fún ní omi yẹn lójoojúmọ́ láti ìgbà yẹn nígbà òdi September tó yẹ kí June ni a bẹ̀rẹ̀ sí ní gbọ́ program yẹn ńgbà tá a délé láti hospital nígbà òdi September àrètí kára ọmọ ṣe kò máa ṣe nǹkan kan nígbà òdi October kò ṣe nǹkan kan ó di November kò ṣe nǹkan kan títí di December tá a wà báyìí December tó tán báyìí December tó tán ọmọ mi lélẹ́yìn ọwọ́ ẹ̀ kò sí nǹkan kan tó ṣe wow very handsome boy tó ṣe pé kun ẹ kò sí nǹkan kan tó ṣe mọ ó ti ná màá kó lẹ lógún mọ kó lógún mọ láti ìgbà yẹn o ti gbọdọ di glory yìí kódà kò mí o gbogbo oògùn tán sọ pé wọn ó ní àwọn oògùn tó jẹ kí irú àwọn ọmọ bẹẹ yẹn máa lò àwọn tán bá mọ nípa nǹkan tí mò ń sọ ẹsẹ ó ní oògùn tó yẹ kán máa lò everyday ọmọ mi ò lo oògùn mọ láti ìgbà yẹn ọmọ yẹn lé lẹyìn ó kọ ológun mọ ní orúkọ olúwa ni mo gbàdúrà ogun ìṣẹ́ kò ní gbé ẹ̀jẹ̀ yẹn lórúkọ jésù ẹ̀jẹ̀ jésù kò dára pa kó jẹ̀ǹjẹ̀ pátápátá ó kì í tẹ́tẹ̀ sí máa wò ó pé ní gbọ́rọ̀ yìí tó bá ti gbàgbọ́ olúwa yà wọ́n lẹ́nu káwọn náà gba ìyàwó. bẹ́ẹ̀ ti máa ń ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o. Màmá bàbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ojú tí o fi ń wò mí kò ní fọ́ etí tí o fi ń gbọ́ mi lórúkọ jésù kò ní ya ẹnu tí o fi ń ṣe àmì ẹ lórúkọ jésù ò ní fi sunkún. ó gbàdúrà fún gbogbo ẹ̀dá tó bá gbàgbọ́ pẹ̀lú mi
loruko Jesu odun ti o wo yi loruko Jesu odun ayo lo ma je je ka dijo yin baba ye logo o wa ma ju owo re nibi to wa inu le lo wa ni ma ju owo re inu moto lo wa ni ma ju owo re ibi kibi to wu ko wa sa ma ju owo re o wa je ka dijo pe baba ye ga a ma yin logo nitori pe ope lo ye Jesu ti o je ki imota ki o sele mi lori ko je ko se mo oko re lori ko je ko se ma ya re lori ko je ko se mo omo re lori o wa ba mi gbe ope ye soke o ma yin oba awon oba arugo ojo ma yin logo awon kan wa ni ori oke ti won de npe awon kan wa ni petele ti won de npe baba ye de ndayan lo nitori pe ki se eyan ka ni pe eyan ni ko ni dayan lo sugbon baba ye ko si gba ti ndayan lo o wa korin gbohun orin soke sa ma so ni runru orin to ba ti mo ma ko ma ko ma ko ma ko ma ko ma ko si oba awon oba ma fi yin baba ye logo mama ma yin logo baba ma yin logo onku sa ma yin logo ma yin logo ma yin logo wa yin logo ma yin logo ma yin logo ma yin logo ose ose ni gbogbo ona ese o baba opo egbe mi ti ku opo egbe ni ti lo opo lo wa le won opo lo se fine baroke emi o ba le dupe a se pe mi o more oni ki se ni ma se ki se agbara mi ki se ti to be mi le se dani si o baba ibi te si mi de me mo pe mo le debe o oyin baba to so bi mo yin alo eh mo yin alo titori bi ese wa de olorun e mo pe o le de be olorun se bi olo mo yin alo go fún gbogbo ọkàn tó bá mi kọrin tí ó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù ó máa lẹ́nu ọpẹ́ ọdún tí ó wọ̀ yìí lórúkọ Jésù ó ní pàdé àgbákò mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó bá gbàgbọ́ pẹ̀lú mi tí ó lè sàmí pẹ̀lú mi lórúkọ Jésù ibi ò ní kàn tí ó bá lè sàmí méje pẹ̀lú fòsókè mo gbàdúrà fún ọkùnrin àti obìnrin ọmọdé àti àgbà tó wọ̀ mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ gbọ́ mi tí ó dẹ̀ gbàgbọ́ pẹ̀lú mi mo gbàdúrà lórúkọ Jésù ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ayọ̀ ló fi parí ọdún. Amen lórúkọ Jésù. Ọlọ́run wa tí ò yí padà ọba tí ń dáhùn àdúrà a ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ olúwa dá wa lóhùn. Ìránṣẹ́ yìí ọdún yìí á pé ọ. Ọdún yìí máa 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 pé ọ. Ìṣòro ti bá ọdún tó kọjá lọ lórúkọ Jésù ò ní rí ìṣòro láyé ẹ. Wàhálà ànúgbà. Wàhálà ànúgbà. Wàhálà ànúgbà. Ọlọ́run ìyanu máa yà ọ́ lẹ́nu. Ayé ẹ̀ máa gbọ́. Ayé ẹ̀ máa gbọ́. Ọmọ rẹ̀ á dìde. Ayé rẹ̀ á dìde. Ọmọ rẹ̀ á dìde. Ayé rẹ̀ á dìde. Ọkọ rẹ̀ á dìde. Ìyàwó rẹ̀ á dìde. Ayé yín máa nítumọ̀. Ọkàn yín máa balẹ̀. Olówó pa ọ́ mọ́. Gbogbo ìrìn àjò tó rìn ọlọ́run á pa mọ́. O ò ní ṣubú ara. O ò ní ṣubú
gbogbo ẹ̀mí. Wọ́n bọ sayẹyẹ. Wọ́n bọ sàríyá. Inú rẹ̀ á dùn. Wọ́n ní kàṣoro. Wọ́n ní sọmọnù. Wọ́n ní sọmọnù. Wọ́n ní sayanù. Wọ́n ní sọkọnù. Ayé rẹ̀ á dùn. Ọ̀nà rẹ̀ á dára. Ayé rẹ̀ á dára. Ilé rẹ̀ á dára. Iṣẹ́ rẹ̀ á dára. Yóò dára fún ọ. Gbọ́ àdúrà. Yéṣu Olúwa wa. Mo ti béèrè fún ọ. Mo lè mọ̀ pé tó ní ayé àti ọ̀run ó máa fàánú bẹ̀ owó. Ayé ẹ̀ máa fọ̀n olórí ọ̀rẹ́ yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè ẹ̀kọ́ nọ́mbà yìí sílẹ̀ 070-4178-0219. Èkejì sẹ́ndì mẹ́sẹ̀jì ẹ̀ sórí ìyẹn 080-820-8888. Lorúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Mo súre báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ fi ọdún tó kọjá fúrúgbẹ̀. Ẹni tó pè mí tó yàn mí tó rán mi níṣẹ́. Tí mo fi gbogbo ọjọ́ ayé mi sílẹ̀ fún àti ohun gbogbo tí mo ní tí mo ń sìn ní ọ̀sán àti ní òru. Lorúkọ Jésù gbogbo ìfúrúgbẹ̀ rẹ̀ ọdún tó kọjá lọ́dún yìí wà kórè ńlá. Lórúkọ Olúwa wà kórè ńlá. Yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Wọ́n máa ń dára kí wọ́n ṣe ìtọrẹ àánú fún wòlíì ní ọjọ́ àkọ́kọ́ nínú ọdún. Tọ́lọ́ bá fi sí ọlọ́kàn láti ṣe bẹ́ẹ̀ àbó fẹ́ san ìdámẹ́wàá rẹ àbí àkọ́kọ́ irúgbẹ̀ rẹ tá ń pè ní first fruit. Kọ nọ́mbà yìí sílẹ̀ 303-267-0285. Gbọ́ lẹ́ẹ̀kan sí 303-267-0285. Agbe Mustapha Solomon Moses jáde ní Fort Bank. Ẹni tó dá ayé àti ọ̀run ó máa bùkún fún ọ lórúkọ Jésù. Wàárí ànúgbà. Tó bá lò bí àpẹẹrẹ ìgbàgbọ́ mo yà sí mímọ́ ọ̀run kó yà sí mímọ́. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ó yà kó wọnú ẹ̀. Wàhálà ànúgbà. Yóò dẹ̀ dára fún ọ. Yà ṣe bí ọba. Jésù Olúwa wa. Ẹ̀yin ọlọ́jọ́ bí òní àti ẹ̀yin tí wedding anniversary yín tó bọ́ sọ́jọ́ òní ọjọ́ ìbí Jésù mo gbàdúrà ayé yín á fọ̀. Ọdún yìí máa pè yín. Orí rẹ̀ asọ̀re. Ogo ò ní jà ọ́. Wà á lékè sá. Yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Happy birthday and happy wedding anniversary. Lórúkọ Jésù wàhálà ànúgbà. Lórúkọ rẹ̀ abalẹ̀. Má gbàgbé ìpàdé 1-2-3 lónìí àti sẹ́mọ́ program tá a ṣe mọ́jú òní. Ọlá on the 2 ń kọ̀tínú. Já pàdé 1-2-3 ni. Àfi mọ́ gbàdúrà. Ní gbogbo oṣù ni eléyìí báyìí àti tóṣù àti tọdún ó papọ̀ lórúkọ Jésù wàhálà ànúgbà. Lẹ́ẹ̀kan sí mo sọ pé happy new year ọdún yà pé ọ.